Ẹgbẹ́ PDP ti wọ àwọn aṣòfin tó fi ẹgbẹ́ wọn sílẹ̀ lọ́sùn lọ sí kóòtù. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti ké sí ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá láti bá wọn yọ àwọn aṣòfin 4 tí wọ́n fi ẹgbẹ́ wọn sílẹ̀ lọ sínú ẹgbẹ́ All Progressives Congress láìpẹ́ yìí nípò. Ìròyìn fi tó yín létí pé aṣòfin tó ń ṣojú àwọn èèyàn ìlà-oòrùn Ọ̀ṣun Sẹ́nitọ̀ Francis Fádáhùnsí, aṣòfin tó ń ṣojú àwọn èèyàn àárín gbùngbùn Ọ̀ṣun Olúbíyí Fádèyí, aṣojú-ṣòfin láti ẹkùn ìdìbò Ifẹ̀ Taofeek Ajílẹ́sọ̀rọ̀ àti aṣojú-ṣòfin láti ẹkùn ìdìbò Gúúsù Ìléṣà Olùsànyà Omirin kọ̀wé fi ẹgbẹ́ PDP sílẹ̀ láìpẹ́ yìí. Nínú ẹjọ́ tí agbẹjọ́rò fún PDP Raphael Oyewole gbé lọ sí kóòtù lógúnjọ́ oṣù kẹjọ ọdún yìí ló ti béèrè fún ìṣàmúlò abala 72 òfin ọdún 1999 tí orílẹ̀-èdè yìí ń lò. Ó ní òfin náà kò fààyè sílẹ̀ fún aṣòfin tó bá kúrò nínú ẹgbẹ́ tó gbé wọlé tó sì lọ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn láti tún jókòó sípò agbára. PDP ń béèrè pé kí ilé-ẹjọ́ kéde pé ààyè àwọn aṣòfin náà ti ṣófo látìgbà tí wọ́n ti fi ẹgbẹ́ ọ̀hún sílẹ̀ láìsí pé ìjà tàbí ìyapa wà. Lára àwọn tí wọ́n tún pè lẹ́jọ́ ni ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio àti abẹnugan ilé aṣòfin àpapọ̀ Tajudeen Abbas, akọ̀wé ilé ìgbìmọ̀ aṣòfin àti àjọ elétò ìdìbò ilé wa.